Konitu. 100.9 FM to Balesi, Ikorodumbi, Benny, Lago Sport, Lava, Atibosi, Lago Sport, Los Otito, Nilo, Papatiwa, Yeni Konitu, Ga FM, Nibitia Matinia, Fania, Timagboa, Jackie Jadu, Baye, Ibikibitia Bawa, Mike Bukrobe, Tubanon, Baby, a shouted Tesuju, and Yelori, a Ryan Jarain, Tuba FM Live. Imagine a mania for Nati Madara Pomo and Dorito in a loss of Titoni, Nikoni to Tunga Sports Special. Lori Papa loss of Titoni, no Papa Tiwani cover stadium lawa. If it's at near Rishisha Babolu, in any no lay Tibania Babolu, and no laughing Babolu, and nothing me I want, but shall you allow me dek Lucayo dek in any lay, Lani Cayo de Kiji, then no, not only on Lamineco, then Baba gbogbo wa lori papa iyen ni o so ti toni fine boy ma ku mo ma gbagbe bi pe weekend sport o ma ma se kini o mo ma gori afefe iyen ta ba se pari eto Tunga Sports Special iyen ti ba se pari ton le ma ma gbo fine boy Mark Umo ninu weekend sport ni asiko to se magbagbe pe weekend sport o ye ko iwa siwaju Tunga Sports Special sugbon latara idi kini ati keji nitori pe ko le da teyan ara le nitori anfani ti teyin ti te se kini ten darapo mo wa lojojumo a gbe lo sibi to se kini to ma ti te fine boy lorun eyen ni 2:30 to 3 o'clock. Emma Darako mo fine boy Mark mo ninu weekend sport ti mo pe sport de ba nfe pe gugu to sele ninu ire daraya iyen ni orilede Nigeria bi de ba sha ti ri fine boy ti ri Emma ti mo ko to sele a ma gbe si leti o ya ni papapa a fe ma se ni eje ka ma wo nu agba mi to tun gba sport special lo lo so ti toni pelu emi olufe yin na ni Akimola to bo so ti gugu emo se Akin Spinet ti mo ma se pe nu mi awon lo so ti toni ni bo ti mo ti ni awon iko mi won wa lori papa won stamp pepe o ko ti je pe orisirisi aso ba se ri light blue la se ri dim blue e ma gbagbe pe won wo yaja lori papa awon ti mo daruko Chelsea the Blues awon Alariwo FC won se kini won wo yaja pelu iko igbagba bolu Manchester City awon ti won se kini ti won ma so pe awon ori awon wa nbe boyo ori won ma wa nbe lo so ti toni boyo ma focus sibe idajo lori papa yen ti won ti gba lo lowo lowo ya ni papa pa olamile kan je ka won ara le mo pe o ti wa lori papa ko to di pe asare wo ba o lo se sele iyen ninu bodu alafese gba to n lo lowo lowo oya ni papa pa olamile kan meka san yara le heka san le nkan se kin de ma kin ti se ma kin ti temi pe happy new year sori first edition mi ti ye yi le re an ki de ma so fun spinner di pe iko emi o n fenu mi awon lasan mo ma n fe mo ma score nu lori papa to to mi o n fenu mi awon mo ma n se na ti ba lori papa o ma se papa oya ni papa pa kayode kayode na wa ninu lagodo eku dada awon eyan wa nle eku boye lo eku ose to koja sisin se gogo le se gu dada lewa dada no wa super eagles win dada no wa a tun ni pesa won se mi le ni so dada lawa oro super eagles virus fight won no egypt there 7 times champion ni oya kayode ni papa pa MCK they do to our superman. Then we have to bully our kickers. So we to sports special. And my bad boy, you talent, so so. Ẹmọ ìpe káyọ̀dé alátani Superman ni ó tún ti kódé bó ṣe máa ń kódé òun máa ń fò ní bọ́ọ̀lù títí ẹ̀ máa fi ó máa ń gbé fò ní. Ó yà káyọ̀dé báwo ló ṣe ń lọ lórí pápá ní kẹsàdé gbé sáwọn olólùfẹ́ wa létí nítorí àwọn tí wọ́n ní àǹfààní àti wà nílé bọ́ọ̀lù àbí kọ́ ṣe kí ni kọ́ wà nídìí amóhùnmáwòrán láti máa wò mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ ní pápápá láàrin Chelsea àwọn aláriwo Blues pẹ̀lú àwọn Manchester City ìyẹn ní pápá ṣeré Etihad. Àwọn wo ló wà lórí pápá? Chelsea won ti boyaja yen ni Etihad lohun ta ba wo first 11 ti Manchester City Ederson lo wa ni ojule bakan na a ni Walker Stones Laporta ati Cancelo lowo eyin lowo a ni De Bruyne lo se captain loni pelu Rodri ati Silva Bernardo Silva ke se David Silva e mo pe David Silva se be o ti give body lo si Real Sociedad ni waju na wa ri Sterling Foden pelu Grealish iyen fun ikọ ti Manchester City Chelsea the Blues awon ti Kayode Olowo Osimi lapa bi bayi Lukaku, yes, the big man. Oun gogo ni nbe lowo waju. Nigbati Ziyech o se be pe ko lo si AFCON. Ṣugbọn ọmọ ọlọmọ ki lo se o ngo ton. O wa lori papa fun Chelsea. Then Pulisic oun na wa nibe lowo waju. Lowo arin Ari Alonso. Kovacic, Kante pelu Aspilicueta. O da bi pe 3-4
3-4-3 gangan ni Chelsea lo le ni lowe yi Anisa Silva pelu Rudiger pelu Arisa Balaga. How many minutes of play? Not by schedule, you know what you do, Lord Papa. I'm going to go to the school. Oh yeah, ni papa papa je ke mi ma fi to yin leti lodo ti temi pe te ba ngbo Manchester City awon se kini awon ni won wa loke tin te iyen lori tabili ni akaso bo se lo ni league ball alafesagba iyen ni le oke le oke okun lohun iyen ni le Gesi England ta ba so ri pe Manchester City lowo lowo bayi e ma gba pe ni pe ife se won se mejo toto ni won ti gba seyin to je pe won se kini won bori lowo lowo beating 8 matches on beating 8 match winning on gbe lo winning streak ele to tumo si pe 10 points iyen odidi 10 points ni won gbele Chelsea non gbele Chelsea lowo lowo sugbon Chelsea ma le se kini so ma le reduce points yen ke ma gba pe ni pe Chelsea na ni awon alariwo ni won so pe o se se o ki awon gba idije ife eye EPL ni sati awai sugbon lowo lowo ba won ri awon to ju won lo won tun wa tun jo pade lori papa se Man City ma so o ma so di 13 points ni abi Chelsea ma reduce 7 points yen di after 90 minutes amamo ko to sele lori papa o ya ni papa pa ko do di pe a se kini awon agba mi eto lo lodo ni abala ti league ile Gesi e je ka ko mu nile o ibo lati ma koko bere e je ki ma fi to yin leti bi pe lowo lowo bayi a ma ni afani ati ma darapo mo awon to ogbeni to lami laka you know to ba so ro pe veteran ninu MPDJ MPFL a ma ma darapo mo won lori eto lati ma je kini a ma gbo kon ma yan lo fun wa awon nkan to sele orisirisi nkan lo sele ninu DJ MPFL yen ni league alabesegba lorilede Nigeria lodo titi wan bi boyo mu iki na league waju lo siwaju ni boyo jo lo seyin a ma pe a ma se kini a ma ni afani ati ma gbo lenu ogbontarigi ninu eni to se kini to mo nipa league orilede Nigeria a ma se kini a ma gbe si wa leti sugbon ko to tu asiko yen ki lo sele lowo lowo e je ma bi to yen leti pe Super Eagles won ni ifese won se to ma lo se kini to ma ma lo leni lori papa Super Eagles Kayode Alata ki lo sele lowo lowo yen Superman ni mo so yo ki lo sele lowo lowo igbaradi Super Eagles ba o lo se ri si Spinner se o mo pe mo wi lose to koja mo pe nkan ba ba npa pelu Egypt ni o fi mo boya won se super lode inu mi dun nitori pe afọ awon ara bi won se gba ball ni ijo Tuesday koja nke sala ati ri nkan kan ṣugbọn mo wo pe pelu bi asese daada pelu Egypt mo ile ti o wa loni pelu Sudan ko ye ko je ohun ti o fa ni lapo ya rara ṣugbọn nkan kan bayi ni mo ba nleru to wi baba wo Edward to loyinbo mo npe awon ara bi yi won fi be mo ngba ball wonu awon bi pe ka gba one hole abi ododo pelu awon Sudan ni ṣugbọn loni mo wo pe pelu iba asese daada pelu Egypt ni ose to koja on o ye ki Super Eagles kon le tesi waju ninu won ye fakoyo yi nitori won ni tomo eni ba se daada ka wi yin keni o se mi won se daada pelu Egypt bi o ba se je pelu Sudan lodi o ma dori papa spinet bi o dori papa lowo lowo iyen kayode o je ko ye mi ipe Super Eagles se won fakoyo se lodo ti temi se won le tu se be against Sudan e ma gbagbe ipe ifese won se ma waye iyen to ba ti di ago marun iyen ni ipinle Garoua loyin orilede Cameroon lo iyen ni Stade de Adija ni bi ti won ba ti ba ni ifese won se sugbon je ki ma bi to yin leti o ni tori asiko agba orisirisi ohun sile lenu awon agba bolu yi fun Super Eagles sugbon iyen kokko ti mo fe ko ye ni pe balogun iyen to tuko Super Eagles lowo lowo iyen coach fidi e akoni mo gba fidi e wa iyen Austin Zerezo Eguavon o ti fohun sita o je ko ye o ni pe lowo lowo bayi e ma je ke mi paro fun yin o ona mi la ma tun gba iyen ta ba n wa ko lori papa pelu Sudan o e ma ro bi boya ba se se pelu Egypt la tun ma se se o a ma gbigba bo mi nitori pe idije tawon wo lowo tawon wa ninu e afojusun awon ni pe ka won gba idije afton wa sile nitori e o ni every match is a must win match o ibo ni e o wa je ko ye o ni pe kini awon ni koyan Sudan kere e ma gba pe ni pe
Super Eagles of Nigeria. Iyen orilede Nigeria pelu Sudan won ti pade iyen ni eme wa ototo ninu lati gba ti won ti se kini ti won ti don pade ninu idije AFCON iyen lati odun 1963 titi di asipo ti awaye ninu ifesa won se ti won ti waye laarin Sudan ati Super Eagles of Nigeria iyen asoro Falcons of Sudan lowo lowo ninu ifesa won se mewa to ti waye mefa ninu e ni Super Eagles ti bori ngba ti won padanu meji won tun se kini won tun gba omi meji bo se lo yen laarin awon mejeji e je ki ma fi to yin leti ni pe Super iyen je to tuko fun Sudan oun na ti wa je ko ye o ni e lo ko yan wa kere ati o on peri e lo se kini e ni aje kankan e ma gbagbe pe awon melo lo lami laka to gba bolu ninu Sudan won kere patapata ta ba soro awon players won to gba bolu loke okun a ma ri meji ninu awon players won to gba bolu loke okun oke okun won ti gba bolu ko ma gba bolu ni Egypt iyen ni la adulawo nbi na ni oke okun won o ko ma gba bolu ni Morocco iyen ni la adulawo ti wa nbi ibe na ni oke okun won sugbon o je ko ye o ye pe eleyi ko ko ni se lori papa na Kayode mo fe bere lowo Kayode ti temi Sobukola nisin ko se won so pe te ba poju pa won re erugi oyin niyan se wo wa ri pe Sudan le da Super Eagles lagbonu lori papa loso ati e ko wo statistics awa mejeji ati e si ni level ko na ni FIFA rank ta wa ni o gbe mi lo si FIFA rank you play 14 games near to Ben, but so okay, friendly wins, money. Yeah. Eight wins, outside wins, four draws, MG Lapadano. Ben, so Sudan boy, I want to see a match for Nigeria. I will go on players because he don't play any foreign league. No. Last match, I play against Egypt in Elango. So he go to score and because everybody don't play goal in one time. But chances don't lose. So everyone score goal and go shake that wheel and my wheel. Chances don't lose. So see, Moses Simon really like Ben. I feel like we. O ma wa more effective Moses Simon ko lo wa alive o ma wa more effective am amu crosses rather than waste the effort by the flank the effort we got awoni yo ri ball kankan ninu box to ba ti gba ball to ti gbe wole won mo pe dead man yen na ti lo play fun won ti mo pe le gini yen oni across we yan meji two strikers lo anu box she ball sita fun won won strikers won e kan so to she cross sita yen o keleji yen na so wa lucky wa net box owoju keeper ko te wo ko je keeper mo pe o bo o gba sibe direct. Lord, I need the more of that. I need more of that. Keep on one box. So you go on two midfielders and one sit back. So they the wing play, land play. So all them have fair washing wings. Like what disturb why? Because my wings play too crazy. I need them who are alive. Nisin se iwo ri pe akọnimo gba fun Sudan na ti ri o ti woye si ko so o de wo pe ohun mo bo se le da Super Eagles duro nkan sele ni pe ti o ba ma da Super Eagles duro si so bo ti je ki flank mejeje sise ko o si ko ele se Super Eagles ma ni eyan laarin lati penetrate ta lo wa laarin fun Super Eagles to ma se eni ta ni ni Alex Gobi tori ndidi atijo ayipo won sit back ni last match won jade sita ben go double four la nlo so egbe Moses Simon ni o gba ball direct le pe meji la lori papa mokola lo ma je meta lo ma wa laarin papa nkan sele ko ma short egbe kan abi mewa a short egbe ko le ko play one first half ko lo wins in first half to ba di bi 20 minutes to the end of the match to ba ri pe intensity match wa high igba ni goals o le ju result n si lodo titi e kilo fo kini a ma no Sudan outrightly Sudan o je match wa how many goals oye ta ba fe score oye ta ba fe score ko le pe ego apan e o lo competition at least I was semi final I was semi final Super Eagles semi final okay eyan duro dada ta lo wa nbe emi ro ti ni injury o ti de pada I was there lo wa lori injury I was so eyan wa tight then on double strong forward wa le yen won duro dada so won ship eyan e kon de o wa standby whoever wa fluffy that salary chances go even though lo gbe salary wole but adupe lowo okoye person okoye o stop it so I'll try to win ni fun Nigeria against Sudan I'll try to win it fun Nigeria against Sudan lekan scoreline your prediction as prediction me against Sudan actually keto give prediction mama so pe Nigeria versus Sudan and me only fit game con judge nipa nkan ti yes Nigeria play that against Egypt so te yen pa won yen to wa ahead wa ni FIFA ranking and play that Egypt wa ahead wa number 5 ni Egypt number 4 ni Nigeria wa number 4 Senegal Algeria Tunisia okay kini egbe ni wa ni kini egbe ni wa kini egbe ni wa ni the FIFA ranking and CAF ranking so ki ma so wi pe ni pelu gbogbo ile pelu pe won de gba game e yo kan under coach
vidi he game your conscience ko ti si pupo teyan le make of it pe nkan ta ma pa nkan ta ma expect lo lodo e dele die leyan le make tori ariwe le na London coach Genetro a le so pe ko gba gbogbo game to gba so pe ko gba nkan to make sense ben percentage games to win so mo tun wa itori e ma so pe okay Nigeria versus Sudan le ni mi o expect much but mo expect Nigeria si bo go find way lati bori na still but maybe 2-0 score line 2-0 score line yes o ya ni papapa Kayode score line prediction be ni oju temi fere mi o ni re pe awon ma po lori papa nitori pe e ma gbagbe pe ta ba soro Egypt won yato si Sudan ta ba so pattern of play awon mejeje lodo ti temi won yato ta ba wo bi awon North Africans bi won se ngba ball won ma ngba ball pelu ere sisa ko ma gbe sare ni para pace yen o ma lo gan ati intensity game yen sugbon ta ba wo awon Sudan awon ki ma sare agbara ni won ma lo ju eyan pe ta ba de re pe to ba npe ko lo question wa to ba nbere awon ta lo ni shoju Sudan ni shoju Super Eagles lo lodo ti temi ti won ba lo ngbe shan le wa ti won ba lo fo won lese ti won ba n ba won leru ti won je kese won ko bo to ba fe fo gugu ese won o di pe ko ma yo ese ni o ko lori dori emu to ba de ti se ko lori dori mu lori papa ki lo sele ma gbagbe Arsenal to ba ti pade Burnley o lori dori mu ni won ma yo ese won ma sa fe ese ni sugbon nisin won sa fe ese won sa fe ese ife se won se yen o ma mu goals o kere ton dos meji wa iyen be mi sere lodo ti temi fe lo lo fe wa iyen olowo odun te ma se kini e te fe ma re ni iyen lati ara pe Super Eagles bo won se pa yin le ni lori papa ke ti ma re ni lo sinu apo yin e gbe pe go meji o ma jade be ni bo se ma ma lo niyan iyen ninu oro ideje AFCON to lo lowo ele to kon Super Eagles bi Oya iroyin tu jeyo iyen idije AFCON la se wa e je ki ma bi to yin leti ye pe ni papapa I ma gbagbe ye pe a soro Super Eagles eni to ma je referee iyen lori papa ni eni e ma tori awon kan tin wo pe se ko ki se referee Jani lo ma wa lori papa fun wa abi ro Jani no ma lo pe wa be ni Victor Gomez lo ma wa lori papa iyen fun laarin Super Eagles ati Sudan to ba wo yaja ta lo nje Victor Gomez e je ki ma bi to yin leti ye pe referee yi orilede South Africa lo ti se kini lo ti wa sugbon ninu awon ife sewonse ele to ti se kini to ti gba seyin to ti wa laarin papa to ti se to ti control le seyin e je ki ma bi to yin leti ye pe referee mo bo se lo card o Super Eagles lati sora se o ma lo yellow card gan o ti lo yellow card to ti to 41 yellow cards ninu 12 games to ti officiate iyen ninu ife sewonse mejila to ti wa laarin papa fun o ti se kini o ti lo yellow card bi ogoji o lagbara gan o ti lo yellow card to so the red card eyokan o ti lo red card na iyen ninu sa 2022 ta wa yi e ma gbagbe ni pe Victor ta n so yi omo orile de South Africa ni nisin Super Eagles won lati se kini won lati sose nitori pe ta ba wo gbogbo to sele lori papa iyen ninu DJ AFCON papa julo lagbala officiating awon ari pe nigba mi a ni bo enu atelu bo se se sugbon kudie o jeyo e ma gbagbe ninu ife sewonse to waye laarin Gabon ati Ghana lana olamide le abi mo paro ni olamide olumide ko ma gbagbe pe red card tun wa ninu ife sewonse late red card fun tete Gabon 4 points.
Ofa gidi ori owo obitibiti owo lowo mase ngba ti mase so pe iwo ni fe ko lo fe ko lo soke okun orilede wa ni faranse ibe nu ma wa bi mase se gbe obitibiti owo wa o yi wi adehun pada ni o so pe kini o ni e se bi mi o ti permanent contract mi pelu Watford se bi pre contract se ni o pada si mase eleyin ko no fi so pe bojumu latara pe segesege to se nitori enko won ni ngba ti o di wahala laarin Watford ati mase emi mo ni emi nko muni to di fanfa laarin awon mejeji FIFA wa so pe kini agba bolu yi le asiko yi ko ko si lo joko ko lo rokunle ko awon ori awon fe ko kopa ninu ifese won se won ti o ti won ba se kini titi won ma pari kesi e gbogbo to run le be ni gbogbo to run ko kese le be ni bo se ri lodo papise se ka tun so pe yeye agba bo wa arin fun ni Senegal ni se ka ni pe impact e yo lori papa lana lekan impact e because if I don't know about the some quick problem to one thing at the our uni. So there are players to man contribute see our goals at our assist Omu AFCON pe only contributions there to Batoko ni Lati Jeki Senegal war final AFCON 2013. So in Koti, I mean, AFCON 2018, rather. So in Koto Dani, I mean, in Koto, all one shot very
Benny, a Jackie Massa, so for your papa, and you know, papa, you look for a penny DJ. I've got to know, lower, go with first. I was at what it bounced, OTD, midget, logo, 18 games, 18 match play, new, in but what it looked 59 yellow cards, a mad bag, walk on to yellow cards, and what it power, whatever you are, full at your calf, and you don't dare a ball of a lot of vanilla, do lawa. Red card, it's been meta, and my baby, we want to red card, call Lano, a little too much, you pay, I won't meta out of all what's chicken, and what it by red card, and Jackie. Mavito eleti how many goals in what how many hour no what in me e ti what in me ni idije afcon lowo lowo 25 goals ni what chicken boya nigeria le ko marun wole ko pe 30 goals kamao be ni 25 goals lowo lowo ni when you score eh ke lo sele kaudi goals o po ra ni no idije afcon pe olukaluku so net ni ko ma wole ju ti goals o ba de po ninu tournament a ma ni tournament e oni dun ni inu idije yen ti goals o ba po a ma ni ko black nation je pe o se sense no play division season ni o ma bo lo ta ti wo ko si sense nbe o ma ti position yen mo so as in o ma lo physicality gan pe pe gbe mi agbara ile to ba sare ti gan emi oni gba opo lo pe lo ko ta ni ya so si boy play italian league seriously so e do continent o le adenu ninu gogo ni suru kayode ninu gogo matches lati gba se 18 game 18 matches lati gba ibo na ti lotion fi gba ball ti o du rara lori papa gba tawo ko demi ibi temi ati wa papa yo ni pe a ma dupe lowo re fi pe o fi yellow card in 20 o fi concussion won ti contact ba po to yen oni si 59 yellow cards just 18 games so there, don't calculate yourself, but and to come play against Africans, don't even call them Africans. Have you done this? Salah should double do that against Spurs. Come on, for let's say. Insurance one, you are players. Yeah. Okay. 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 In long ball, you are going to say, police ball. You don't like it. You don't have to kick and follow. You don't have to say, Nigeria, indeed. What do you want to do? We are going to say, let's start with the team. We are going to say, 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 we are Afcon ko wule se tournament ti o ma produce goals po ano we are highest goal scorer awon we are 6 3 2018 sin to je ojo onjo digalo 5 I mean 6 goals no score ni 22 mo ri pe ati tele na awon Afcon ko nse tournament abi ke bi so pe nitori awon prolific striker bi Samuel Eto'o ati Didier Drogba. Nigbati set awon na wa nbe ko se pa awon na go nkan ti mo ri si ni pe gbogbo nations cup pe Copa America Euro 2020 ati go si ponu e gbogbo cup gbogbo nations cup be mo ranti pe England the first score 18 goals lo ma ni nkan to ma mu da yato. So Copa America no ohun gan o da kilo mu Afcon ta gba lowo lowo o da bi ti Afcon ni kilo mu Afcon idije to nlo lowo lowo kilo mu da yato sawon to ku nkan to mu da yato na pelu awon ara physicality ati goals mi won ta nso lo pe goals ni o wo po o bi won ni mo so e won na ni so ka so gba won goalkeepers wa da e ma gba be je ke ki te pada lo si odo goalkeeper Guinea ni bo se safe ati titi gbogbo to ti e koju Morocco yi lagun ode yi gbogbo awon ara bi lo se be to fakoyo o dabi pe ati na won goli nile adulawo be ba wo mendi ti sense no e pe fakoyo be ni maduka ko ye ti wan ko be ni won gona ko won lo fa ti win Watford to nseju si pe mabo already koko ti e da ko du ko da official ma gbagbe pe Mr. Clichy ti wa ni Oh no, that way our goalkeeper surely in Africa by you that we pay over more famous. Ben, check my side of the papa. Vincent Abubakar, and to Babolo, and really the Cameroon, who the highest goal scorer, with Ayo Mary, Lotin in your four goals, Lotin in a BT, it can be from Cameroon, only Otin me, and let me join me, I won't let me two goals. Can be shaken, Lotin, my bad, eh, making myself on eBay, no wall over, and it to me, two goals, or not.
ni mango mango nko o ti ni iyen gabadino o ti ni lati orile de malawi o na ti se kini o ti mi awon le meji lowo lowo bayi andrew ayu ghana o mi awon le nkan ni o e ma je kin gbagbe e ki ma so nbe great mass iyen orile de africos o na se kini o ti mi awon le nkan be ni awon to mi awon ju lowo lowo iyen lakas of tabile bo se wa ninu goal scoring chart iyen ninu dj afcon to lo lowo lowo niyen be ni ri losan ti toni e je ki ma fi toyin leti pe ibi ti sudan ati nigeria won ti mama wa ko iyen lori papa steady roja adeja ni roja adeja stadium iyen ni ni ipinle ipinle la so garuwa ni ipinle lorilede cameroon be ni bo se mama lo niyen iyen lo so ni ago marun ni bi ti guinea bissau ati egypt awon ma se kini won mama wo yaja to ba ti de ago mejo lori papa be ni ninu ifese won se match group d je ka ma gbagbe ni pe iko egbagbagbodo super eagles of nigeria awon no leke tabile iyen ninu akaso ti a wa lowo lowo ti won ba mori bo lowo sudan leni ti won pegede ti won fakoyo lori papa ni bi ti won ti ma se kini to ba ti ma wo yaja pelu Falcon of Sudan e wa se kini won ni anfani ati pegede iyen si pele second round ile to mo ma lo e ma gbagbe ija iye meji lo mo ma sele lori papa super falcon super eagles and the falcons iye meji eagle ati falcon kini yato awon mejeji ọkọ jọkọ ọkọ jọbi ọkọ jọbi ọkọ lori aya o ya ta wa lo ko ba itala ya super eagles bẹẹni eagle bẹẹni eagle a se kini afakoyo against falcon bo se mama lo ninu dj afcon lowo lowo niyan e je ka ma gbagbe ni pe lowo lowo ki na gba lowo lowo chelsea ati man city iyen lori papa etia ki lo nsele e je ka ma fa yan olulufa wa ni update bo se nlo get free music on dundo.com Ensemble on fait le show. On t'invite à la magie. Y'a pas de raccourci. Oublie tes soucis. Je viens faire la magie. Oh y'a ni papa quoi. Oya ni papa papa je ki ma bi to ile ti pe ninu ife se won se to lo lowo lowo la ni Manchester City ati Chelsea yen ni papa sere Etihad ebi ti won ti se kini ti won mejeje ti fa koyo o du mi pe ko se ade to wa so fufun ni tori pe awon fe awon mejeje ani mo eni to doti ni bi ti won ti wo ya ja lori papa sugbon lodo ti temi bi mo se wo lowo lowo o da bi Chelsea na foju egbole awon ni won doti lowo lowo bayi o are ta ba wa ara won ara lo so gan ti o ti bo o ti se kini o ti ni Bruce lowo ni bi to ti gba won yellow card abi bi mo se wo ni yellow card kan lo so won ti foju e bole gbole gidigidi ni o ma te ba wo possession eni to n gba board lowo to n lo board lowo lowo ju Manchester City ni o 67% ngba ti Chelsea ni 33% bo se n lo niyan sise je Manchester City won ti ni anfani ati mi awon iyen le meta goal attempt Chelsea o ti ri eyo kan ki lo sele ti won flat tire ni won ni wojo lowo waju se ko si Lukaku nbe ni je ma fi to yin leti wi pe shot on goals meji ni Manchester City ni o Chelsea o ti ni kankan sugbon je ki ma fi to yin leti pe Kepa Arrizabalaga o stand pepe ni nigba to se kini to lo duro to sole iyen fun Chelsea nigba to si Eduardo Mendy nbe deputy o ti se dada se ko se pe over dislodge over le Eduardo Mendy kuro nbe kayode omo olulufe Chelsea as ri pe bi ma ti se iyen se ri awo bi Chelsea se ma response won ko se le pe Chelsea ni form lo si bayi lati December si January o wa in total woeful form la igba ti ni be won ti pick pada iro first of won ti e ti you know doing about Chelsea ni as at 14 January Manchester United not to play won ninu 11 okay ni cheni yeah ni yeah akata ni for and bounce back but could he against Man City won lose first leg so kini result kini eru tin bye bye you know emole ba mi o se ru ma o se fu ru Man City yen le ru ma ba mi fu enter big ba Champions League ta tu de lona ni ka go ni e fe ko ni e fe ko ni igba oni Chelsea player da je earlier ni FA Cup cha na won ni semi final eh ni su but all are lucky I don't know mo try lati so she ki so she ki she ki she ki she ki she ki at least 22 mo fe yo fere kulo lenu o ma share message sile o je okay o ya Chelsea ati Man City loju woye titi e pelu nkan ton gba lowo lowo bayi ta nwo e ta lo ma bori eh pelu start ti mo gbo lowo bayi mo ni so pe eyan kan lo ma bori amo ta lo gbe fun leni ta lo le point bi from the Chelsea wa won se play back o Chelsea no omo Chelsea ni mi Chelsea Chelsea ma bo Chelsea fan
that's not my bevu. I'm a bad dude. Oya to ba le so je ko je ko ran lowo ka de keji. Bi ba ni kebi o ku. Seri isesi ati monsiti. Lo to o ti ka de so le kan wo fe to to nitori isesi baye lati bi iwe ifese won se bi merin ton ti ba monsiti ba. Won pa koyo won si buri. Debo bi pe Champions League be na sise. Nitori na baba ni awo ki se ni pa pe emi lo ni ball. Bon non pe ka fi ka run mo ka fi do o ti le je pe se si ni o buri o mo so fun won olufemi kan lana ni se eyan awon olowo odun wa mo so pe e lo gbe under 2.5 lekan se wori pe ninu fese won se ta won lowo lowo ati oye gba ton ti gba boy se wori pe awon won le mi awon le meta ye 3 goals ninu fese won se ah no goal tip game you she game to man really to my produce goals. Although Man City get team ti o je npe ti team kan ba gbadun o ti turn out to score 100 goals but Chelsea ibi to daju ni ni department Chelsea buy lo defense won ni ko si nkan ti Man City ma gbe wa le aime ni aimoye gba o ma se mention pe awon defend e jade so definitely game yi o ma da bi o ma end bi ti first leg ni ti Man City roga lu Chelsea ni 1-0. So iru nkan to ma fe sele le ni niyan. Iru nkan to ma sele le ni niyan. Wo ri pe won ma goals oni po nbe. Won ni roju go. O da o ya je ki ma fi to yin leti ni papapa wi pe bo se lo ni e lowo lowo lori papa o. E je ka ma fi to ran leti wi pe iroyin jeyo ibo ni iroyin ti jeyo ibo ni iroyin ti jeyo e je ki ma fi to yin leti wi pe a ma se kini a ma lo darapo mo eni to mo ma yonuna fun ba to sele iyen lori papa ninu idije MPFL iroyin MPFL la fe gbo. To yin leti o yi pe ati se kini a fe darapo mo hello sir hello yeah good afternoon sir yes sir please can we meet you sir my name is Emeka Mr. Emeka hello sir Mr. Emeka yes sir. Yes, we know that you are a veteran when it comes to Nigerian Professional Football League, our NPFL. We want to clear here on some issues that emanated from NPFL so far since the start of the season, sir. So we want you to beam the light for us, like our fans used to ask us that. Our league, what is happening in our league? They don't understand it. Like, can we clear air on some of these issues? Sir, on your own assessment, sir, so far, from match day one to match day five, what can you say about Nigerian Professional League, our NPFL, sir? They've done well, knowing the circumstances. Okay. Knowing the circumstances with which we enter this league, I think they've done well. But there's room for more, really, I must confess. But if I have to score the league over 100%, I will score the league 70 so far. 70 over 100 so far.
Yeah, I thought I was called the league. Yes, yes, I understand. Okay, so let me quickly ask. If you look at what is going on in the MPFL as to the rate at which match officials were beaten on the field of play, what do you see today to that in terms of security and organization, sir? You've seen the cases like what happened with Niger Tornadoes. Yes. You said the rate at which match officials were beaten. Yes, sir. Now, yes. Two times now. Yes. So well, what can you say about the security, sir? My brother, you see, the point is, hello, sir. Hello. Hello, sir. Oh, yeah, ne papa, papa. Katotu darapo mo. Ni ti angba undo we. Mr. Emeka. Eba gbogbo eyin te ma. Ti mo ta ba soro Emeka lowo. Ni to se kini. To ni anfani. En to ni to. Ko si matches ti won gba. Iyen ni DJ MPFL. Ti. Be ni ati mo ogbeni Emeka wa ni. Ko se en to se ma ko soro lori television ati ori radio kakakiri. Iwon te pe owo won a yo lapo won. Won fi ntele. Nigerian professional league debi to dey ko si nkan to sele ni Nigerian professional league ti o seyin won ti won mo npa e so bi ogbeni Emeka wa nse je niyan be ni Kayode a ma tu pe won pada o dabi network lowo lowo bayin ko to du pe a connect won won ma yanana fun wa gbogbo ti won so fun wa won ni nibi ti won gba DJ ide awon se kini awon fun awon organizers bi to dey 70/100% en to tubo si pe won se dada lowo lowo sugbon won ku die ku die to nje yo a fe se kini a fe kon ton mole si iyen bi to ma orisirisi nkan lo ti je yo lodo ti temi to je pe mi na fe ke won se kini kon ton mole si fun awon ololufe wa iyen to se kini to won darapo mo wa loro idije MPFL n tori gbogbo wa lati se kini lati ni afani ati ma tele euro mi si MFF fans ni be na ni omo yin ba lo bere lowo mi ni pe se okan won bale pelu bo se n lo lori papa bayi be ni ko to di pe adarapo mu won pada e je ka ma so mi pe idije MPFL o ma se kini o ma gbera so iyen lose titi ni leni ifese won se ma waye kaode be ni be ni o di match match 6 week 6 bayi ko to ma sele ni pe ari bi on ma se match week 6 match no week 6 match so we dey try lati get ninu week 6 match Kayode last Sunday ni orisirisi fese won se ma po repere sugbon leni won sun kan se ni Saturday ile ti won gbe kuro iyen ni ana to gbe wa se ni hello hello sir hello sir hello sir. Hello, Mr. Mika. Hello. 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 Yes, sir. Are you with us, sir? Hello, sir. Are you there? I am with you. Okay. What we are asking is the case of security in terms of protecting the match officials on the field of play. We've had three cases now so far from March. They want to match the five. So what can you say about the security in MPFL? You can't hear me very well. Hello? Ah? The network is the network. Spinet, papa, match the six. I'm a play Connie ni Agomeri. Aqua Makoju, Casina United. I will be Aqua Shima, Padazori, top of the league. Nijo Sunday, Ari Gombe, Ati, Yimba, Waku, Shooting Stars, Oje, Southwest Derby, Shooting Stars, Akoju, Sunshine Stars. Canopilas, Yama Ako Pelu, Niger Tornadoes. Rivers United, T. O. Team play ni continent for so long. My Makoju, Choir United, Equi, Stadium Complex nearby. Rangers International, I would do MFM. I will be MFM, so my bounce back, 3-0.
to je lowo wiki tourist abi awarios a ko ji atlan ni atlan ni won ti sanwo atlan ni atlan won won ti ko osu o pelu ko ti mo fe bere lo osu mesan na te bere bayi remonstrance awo bi remonstrance ma ele defend nitori wiki tourist lo fe na remonstrance ni bauchi leti united awo bi dakada se ma se dakada yen na o pick form of our non then last match to wa lori log nasara united ati lobby stars ma wa ko ben ni bo se mo ma lo ninu DJ NPFL yen ni abala league orilede Nigeria lo lowo yen to ba ti di lola inu ma DJ ele ta npe ni match day 6 Kwara United Aqua and Casino reschedule match ni Olaloye Kwara se mo won su se ni ben ni bo se mo ma lo niyan nitori pe network ye work o se sege sege it's fluctuating and because of that natara ile yin ko ani se kini aboya to ba ti di Lagbo Sport ye ni aro Monday ani afada ti se kini a fi Mr. Amika a fi see on lati ri pe won se kini won ton imole fun wa lori gbogbo nkan to sele iyen ninu DJ MPFL e ma gbagbe ta ba soro MPFL league orilede Nigeria la npe ri o a se kini and lati mu ele wa nitori awon ololufe ti won se kini ti won fe mo ki lo sele ninu league orilede Nigeria se o da ni abi ko da sugba je ke mi ma fi to yin leti lodo ti temi league orilede Nigeria o ti njo lo si waju daada mo ti en wo losan yi ngba ti Remo Stars ti won gbera iyen ni papako furufu lekun bi ti won je kini in fact the players were really enjoying themselves won fe lo si kini won fe take it flight Europe yen je ipinu ti won da ni ibere season ti won ti en bo lati NNL won try lati playoff dey bi pe won pelu Shooting Stars no qualify ni from south southwest conference ti won jo play so an wo bi table se ri bayi lowo bayi se Remo Stars lo okay Remo Stars in league pelu 11 points out of 5 matches played Rivers United ni no play 5 matches only 9 points Yimba play no play 5 matches only 9 points Rangers 5 matches 8 points Twi United 5 matches 8 points so ni ta ba wa si owo isale awon to wa relegation zone Shooting Stars bi won fe pada si NNL ni olo lomo won ti play 5 matches won ni 5 points Niger Tornadoes won play 5 matches ni fese won se pelu Sunshine Stars won ma bori fese won se ma beru si wa la Sunshine Stars yen te 115 MFM 114 your darling MFM 114 5 matches lo play only 6 points Canopy Lab out of all one of the trophy winners most trophy winners most decorated club and ni Nigerian league only o ti play 5 matches only 4 points Canopy Lab yen ni awoba bẹẹni kanu pillars la wo bayi bi kanu se so ni eje ki ma fi to yin leti ni papapa pe awon ifese won se ma waye leni there is going to be matches played today fun yen lolufe wa ni Bundesliga to ba ti dago metabo FC Cologne ma wale ngba ma gba lejo Bayern Munich iyin alejo oran ni o eje ki ma fi to yin leti pe Bayern Munich je pe soju e 2.5 o le jade o 3.5 o le jade Bayern Munich padanu iyen ni kopẹ o ma fi binu lo ba FC Cologne o ma lo ba wo yaja lori papa nigba ti Messi ma ma gba lejo oran pelu pochu e ma ifese won se yen 2 goals 1.5 and then Lagbo Meta abo na ni bo se mo ma lo niyan ninu German Bundesliga Union Berlin ko awon ati ofeyin won ma ma wo yaja lori papa ni bi Stuttgart ma ma gba lejo oran iyen RB Leipzig nko o ma se kini egbe pe ewe to score o ma jade nbe o be ni Wolfsburg ati Hertha Berlin ki lo ma ma sele ninu fese won se iyen ni papa sere Volkswagen Arena e je ma bi to leti win or draw ni football bo se gbe mi sere niyan iyen ni ko wo bi pe Sinet kilo so bo se lo niyan Kayode Wolverhampton anti wonderer eje ka pada si Premier League ki lo mo ma sele lowo lowo ninu Burnley ati Leicester City won di so ifese won se si waju latara aru COVID-19 ifese won se to ma waye laarin Arsenal ati Tottenham Hotspur iyen ni papa sele Tottenham Stadium won ti su si waju latara pe Arsenal ko won ra webe si ajo to dari ball alafinse ka iyen FPL wi pe e ba wa su si waju nitori pe lowo lowo ani aru COVID-19 ati ni injury ati lawon to lo si AFCON e ba wa su si waju ni se won ti gbebe Arsenal won ti su ifese won se si waju ṣùgbọ́n lẹ́ni Aston Villa pẹ̀lú Manchester United ìfẹsẹ̀wọnsẹ̀ ọlámilẹ́kọ̀ọ́ olólùfẹ́ Manchester United gbóhùn ẹ̀ kò sẹ́pẹ̀ máa borí kí ló máa ṣẹlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀. Kò sí much láti retí látọ̀dọ̀ Manchester United èèyàn ọmọ ogun Manchester United máa tọ̀dọ̀ sí pé èèyàn ọmọ ogun Manchester United ìjọ ìmọ̀fin ni èèyàn ọmọ ogun Manchester United tó máa tọ̀nà láti gbá géèmù ẹ ni mi ò mọ nǹkan tí bàbá kọtí òun ló wà lórí pápá actually game yìí àwọn méjèèjì jọ ní problem ni Gerrard láti ìgbà tó ti dé tó ti ń win tó ti àti bí last 3 games nísìnyí ti pàdánù gbogbo ẹ ní ìtò fi dájú wípé gbogbo manager bounce new manager bounce tó fi bẹ̀rẹ̀ ó ti tán ó ti expire so
problem ni o face si. So o wa da bi pe game awon game awon mejeji wa da bi team meji to ni problem. So eyi to ba ba se ni lo ni Norwich ati Norwich City o ma ma gbalejo Everton ni bi ti Rafael Benitez ni bi en lo mi la o la ni lowo lowo bayi e je ki ma bi to yin leti ni pe Rafael Benitez o se kini e wo la ko de mo gba fun iko gba wole Everton ni si o gboro bori Norwich so wa le ri se iyen ri papa sere eni to ba de karoro le ni e je ki ma bi to yin leti o ni pe Newcastle o ma ma gbalejo ro Watford e ma gbagbe ni pe Watford nko awon ni o fi man Dennis le fun iko gba bolu Super Eagles lati wa ma darapo mo wa nitori pe o se dada fun won lowo by Emmanuel Dennis so le pe se kini o le fakoyo ti lori papa to ba wo yaja pelu Newcastle iyen le ni Newcastle fe lo relegation Emmanuel Dennis inu bi lowo se ko ma gba ball abi ko ni gba ball sugbon Watford nko won le ro pe awon ma se kini awon ma mori bo pe ni bo se ma lo ninu fe se won se to ma lo ninu EPL iyen lo so ti to ninu e je ki ma fi to ninu ti ni papa pa idije freshly go ki ile ma ma sele le ni 13 pelu Les ma ma wo yaja lago maru ni bi ti PSG ati Brest ma ma wo yaja iyen to ba di ago 9 bo se ma ma lo ago 9 ni o wo se mo ma lo niyan ninu ifesewonse yen be ni awon ifesewonse ti mo ma lo ni o ni niyan eyin ni sida anko e je ki ma bito leti pe Sampdoria pelu Torino to ba dagu meta o mo ma wo yaja lori papa won po ifa fe yen lolufe wa Lazio pelu Salernitana o mo ma se kini o mo ma wo yaja Salernitana lo ma ba le o so ba gbele foru ro ni lodo ti temi e gbe 1.5 Lazio nko o ma mi awon lato keta e je ki ma bito leti Udinese pelu Juventus ni Turin nko Juventus mo ma gba le joran Udinese ni o le taku ti Juventus lorun sugbon ni gbeyin gbeyin emi re Juventus o ma fa koyo be ni fese won se mo ma lo iyen ni ni die Serie A ni oso ti toni bo ni mo ma lo niyan lori papa nitori asiko a ni rojo mu solokun e je ka ma bi so pe to ba ti di kini to ba ti di iru asiko yi iyen ni o to ba ne ojo Saturday e ma ni afada ti ma darapo mo wa ni bi ta ti mo ma yi kini ta mo ma yan no lawon fese won se ile to wa yi papa julo Super Eagles ati Sudan ibi to ba de ibi ta ba ba de a mo ma se kini a mo ma yan no no be ni papa pa nitori asiko a ba se kini a ba ni pe ka do ka wo awon ka gbo spinet le ṣugbọn asiko ti lo tennis mo ti fẹ sọrọ pa nipa Sydney Classic to ti de final oro tennis o ya ni papa ba te ba te lo si Sydney Classic ki lo sele si Novak Djokovic Djokovic lo ba yen se o ti wo yaja pelu awon Australian authorities an wo bi o se ma appeal charges ton fun ni eni si ola ko le play ni Australia Open ni Monday nitori o ti pelu fixtures fixtures e go ti jade bẹẹni te ba ni pe kajọ wo lọdọ ti temi ma so bi pe te ba ni Australia Open o ma bẹrẹ iyen lọjọ Monday iyen idije first class slam of the year o ma se kini o ma waye iyen ni di ni Australia ni Melbourne ki lo sele lọwọ lọwọ awọn ti je pe visa iyen iwe ti Novak Djokovic to fi wo ilu Australia won se kini won tun ti gba lọwọ elelekeji ile ti won wo pe boya ka da pada sile ni ko ma ni afana ti kopa ninu idije abi ko ni se bi ni abi ani da pada won ni pe leni leni la ma mo to ba lọjọ Monday a ma gbe si ni ti boya won da pada sile boya ma bere ni ami ki o ni bere sugbon ki ma fi to ile ti ni pe Novak Djokovic won ti pin pelu mimo Kashmanovic iko omo orile de Serbia ni omo Serbia mejeji ni won pin tira won ni bi ti Andy Murray to ma ti ma wo yaja pelu Nikolos iko se kini Andy Murray afani fun yen lati gori Rafael Nadal mo wo yaja pelu Marcus Guinan ni bi ti Stefanos Tsitsipas awon ati Mikael Yima to ma ti ma wo yaja lori papa labala to bi iko e je ki ma fi to yin leti ni pe awon obirin na won ti tun won to won ti won si sori lowo lowo bi awon nkan to se bi o se ma lo ninu idije Australia Open yen Paul Badosa pelu Adla no ma ma wo yaja nibi ti Storm Sander pelu Aya Sabaleka world number 2 no ma wo yaja lori papa Ashley Barty ohun ati Naomi Osaka ile to leju former world number 1 ati world number 1 awon ni ma kokko meet ara awon to ma ko jara be ni bo ti ma lo yen a ma fun ni full details of Australia Open yen to ba ti di ojo aje ojo Monday iyen ni agbo sport e ma gbagbe nitori asiko a ma se kini a ma fe le se lo won te fine boy ti wa lo ti ni pe spinet time up be ni kayode ni papapa dagbe sosire yara le e se won te da wa lo se to ni to ba tun di ojo Saturday to n bo ni ke ti drapo mo aba kono o ka de lo mi wa in ke de do pass for ma ko di ba kayode lo ni ke ke ma fara sile da ko lo mo wa ni ojo mejo e se won te te si gbo wa ẹ̀ṣẹ̀ fọmọ wa ni Monday. Bẹ́ẹ̀ ni Sadiq Akinbolu ìyẹn super sub ọ ló jẹ́ kẹ́ máa ní àǹfààní àti máa wà jákèjádò àgbáyé bẹ́ẹ̀ ni lórí ẹ̀ tábá ní pé ìmọ̀ olólùfẹ́ náà ni Akinbolu Adébọ́sí náà ló ṣe kí ni ló sọ ní pé tó bá ẹ má gbé kúrò mẹ́tùn bàánú pé bí ẹ má ṣe kí ni ẹ má gbádùn àwọn ètò wa lọ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan títí ta tún máa fi pàdé ìyẹn lọ́jọ́ mẹ́jọ nínú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn tún gbá sports special àmọ́ àfihàn pé kí ni ẹ ní ẹ gbádùn òpin ọ̀sẹ̀ yín
Have a lovely weekend. Benny, have a lovely weekend. Get free music on Dundee.